ẹ̀yin èèyàn ẹ wá lọ wo ohun tí àwọn olóyè Sunday Igboho àti àwọn tíìmù wọn tí wọ́n bá nílé àwọn Fúlàní nígbà tí wọ́n lọ sínú ìlú Ìgbòho kẹ ẹ wo fídíò yìí dé parí kẹ wá lọ rí ohun tó ń bá ń lé baálẹ̀ àwọn Fúlàní ń bẹ̀ àti bí wọ́n ti gbalẹ̀ gan nínú igbó Ìgbòho. Ẹ wo gbogbo inú igbó Ìgbòho yẹn ni wọ́n ti fi ṣe àbà gbogbo bí tẹ́ ń wò yìí ó jìnnà sí gbòòrò láàrin inú igbó ńlá nínú igbó Ìgbòho ibẹ̀ ni wọ́n kọ́ àbá tẹ́ ń wò yìí sí o. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wá lọ wo ohun tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí ẹ wá lọ wò ó. wọ́n ti tẹ̀lú ńlá síbi gan o. Yes. ilé gan di báàgì lọ́wọ́ mi. Àti rí wọ́n ti rí fóònù. Wọ́n ṣe mú wá ní. Bá gbé dáadáa ò dọ́kù. Ẹ bá ń tẹ̀lé gbé síbẹ̀ sí tán. Ọ̀yá wọn tú ilé náà. Tó bá ti jẹ́ kó ṣe ń kẹ́ fún àwọn padà àbí. Àwọn ọmọ kéékèèké yẹn wọ́n burú gan wọn ò ṣe trust. Eléyìí ọmọ yìí tó bá ti fẹ́ bá orúkọ wájú lókun ilé wa gbogbo àwọn ìlú àní èyí tí mo sì rábà kò sí ilé wa tí ilé bá fẹ́ bá orúkọ ilé wájú lókun ṣùgbọ́n ẹ jẹ́ sọ́mọ kan ní ìsìn ọwà lórí ṣe ẹ jẹ́ ká wọ́n sọ pé ṣé wọ́n máa gbé inú rẹ̀ ló mọ̀ má sọ pé wọ́n rí àwọn ọmọ káwọn ṣe àwọn èèyàn ṣe trust. This is one of the hideout of the Fulanis. Almost 30-minute drive to the main road.
àwọn kan gan ló ń dáná tí wọ́n sá lọ ni. wọ́n kàn ń ṣayé lọ ń bí i. ìjọba yìí rí lẹ́ẹ̀kan. àwọn àgbà ni wọ́n dẹ̀ dá lulẹ̀ onírú ẹ̀ lọ wọ́n kàn dẹ̀ ń yọlẹ̀ lọ. bóyá pálásì ọ̀bọ tó fi ẹni tó fi jọba ni. wọ́n ń jẹun lọ́wọ́ gan-an. èrò tó wà nígbà ilé ẹ̀sìn. èrò tó wà nígbà ilé ẹ̀sìn.